ìbálòdé lónìí o èmi ìrìbà fẹ́lẹ́dùmarè ọba kọ́dá ọba tó ti ń bẹ kí bẹ̀bẹ̀ ó tó máa bẹ ìbà fọ́ba tí ò máa bẹ nígbà tí bẹ̀bẹ̀ ò ní lè sí mọ́ ǹjẹ́ nítorí ìta ni torí Olúbùnmi Ọlálékan mo ṣe wà o mo bá wá wolúgbọ́n kójìrè ńlẹ̀ ọgbọ́n o èmi níbo àrẹ̀sà kójìrè ńlẹ̀ rẹ̀sà a ní bí màmá Adóyin bá ti jíire àbùṣebùṣe happy birthday to you kórìjọ pẹ́ láyé kó dàgbà kó tó lágbà o kò gbó bí àwọn àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmọ owú sóníde ọrùn owú gbó títí owú dókínní màmá Adóyin o ìgbà rẹ títí dùnlé ayé ọba adániwá wáyé ò wà níjẹ́ ó kan ò ní rántí ọjọ́ ò ní bú sẹ́kún mo lò ó màmá ní rántí ọjọ́ ò ní tìka bá mọ̀ bẹnu bíkú bá ń bẹ lóde àyà fún ọ pẹ̀sán bá ń bẹ lóde àyà fún ọ márùn bá ń bẹ lóde àyà fún ọ gbogbo àrídùnnú rẹ ò wá ní ìdàwó sunkún ó mọ̀ ọbẹ̀ ní ìran ọbẹ̀ ní bẹ́sọ̀ àtẹlẹsẹ̀ á sì bẹ̀ nà Àníkẹ́ mọ́dé o èmi Àníkẹ́ akéwì náà ni mọ́dé kólókó má lè roko mọ́dé kólódò má lè rodò èmi Àníkẹ́ akéwì náà ni ọmọ lóòlóye tí ń rújú ọmọ lóòlóye tí ń díje ni ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láìpọ́n pọ́n mu àṣejìrẹ́ lomi àbùmùbù ẹ̀ ń lé ilé àwọn bàbá tó bí mi lọ́mọ ọmọ tó wojú o mo ní mo gbéra mo ń relé àwọn bàbá tó bí ọlọ́mọ ṣé mọ́ níṣó o níjẹ̀ṣà òṣèré ni o ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ẹ̀tẹ́ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ kékeré yín ò gbúdọ̀ mú kọ ìyàngàn bẹ́ẹ̀ làgbà yín ò gbúdọ̀ jọ ká bàbà mo ní bí yẹn bá mọ̀ bí tí yẹn bá ń lọ rèé fún ìjẹ̀ṣà orígi ìsáná o ebi nílé lọmọ ẹrù yín ti múná roko ẹ̀yin lọmọ ẹlẹ́ni ẹ̀tẹ́ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ olóbì kan ò wọ́wọ́ ti rí wá o màmá Adóyin o mo ní ìwọ lọ́wọ́ olóbì kan ò wọ́wọ́ ti rí wọ èyí ó fẹ́ jẹ ní àwọ̀ sápò ẹni èyí tí ó sì jẹ ní àwọ̀ sínú gbọ́mọ ẹran búburú àrùn òmù jẹ òmùrán lónìí o màmá Bùsáyọ̀ ẹbẹ́ yìí lọ́mọ arápòpò bìí sí òkè kékeré lásán wọn lóde gbájọ́ ọmọ tó wojú o ẹlẹ́gọ̀dọ̀ tí ẹ̀mí lásán wọn lóde Ìjẹ̀ṣà èyí ò bá rí lọ́jà ni ó rà fún mi ìwálé ròndún yeye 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 kúrúmọ̀ níye àìdúró lóde kórìíran bàbá Ìjẹ̀ṣà ẹ̀yin lọ́mọ olóye tí rújò ẹ̀yin lọ́mọ olóye tí díje ni bó bá wù tẹ́ni ọ̀la àmọ́jọ́ lóye gidi Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa láàbúrò Ìjẹ̀ṣà òṣèré àwọn onílẹ̀ òbí nílé ilé àwọn bàbá tó bí ọlọ́mọ wọn lógún torí ikán ogun dáwúsà o ọmọ tó wojú o wọn lógún torí òbí ogun jà Àjẹsà ṣebí gògì lajà Àjẹsà ò lè kó bí bàbá tó bí ọlọ́mọ lọ ó ti sọdún èyí náà ó ṣèmí inú owó nínú ọlá àìkú ti ṣèbálẹ̀ ọ̀rọ̀ happy birthday to you ọdún ayọ̀ ló sì máa ṣe.